Omotayelolu ọba ọmọ ló ṣe o, Ejire ọba ọmọ ló ṣe o, èrò yà wá o, òye èrò yà wá wá bá mi kí ìbejì o, Ejire ọba ọmọ ló ṣe o, Akanni akéwì ọba ọmọ ló ṣe o, Omotayelolu ọba ọmọ ló ṣe o, èrò yà wá o, òye èrò yà wá kẹ́ bá mi gbébèjì o, Omotayelolu ọba ọmọ ló ṣe o, Akanni akéwì àgbáyé ọba ọmọ ló ṣe o, Ejire ọba ọmọ ló ṣe o, èrò yà wá o, òye èrò yà wá kẹ́ bá mi kí ìbejì o, Omotayelolu ọba ọmọ ló ṣe o. Ẹ̀yin tèmi ẹ wá sórí tètè kẹ́ ẹ wá lọ bá mi kálà kan ní Omotayelolu Ejire Akanni akéwì àgbáyé ni mo ké sí. Akanni mi ò pé ọ́ fún kú o, akéwì àgbáyé mi ò pé ọ́ fàrùn òjèrè, mo ní mò ń pè ọ́ torí kó o lè bá wọn lówó lọ́wọ́, kó o lè bá wọn bẹ́gbẹ́ pé Ejire òyìnlá ọba ọmọ, mo ní kó o súnmọ́ bí kó o wá jẹ́ mi ní òò tèmi o, má bínú pé mo pè ọ́ lórúkọ, orúkọ là ń pọ̀ bá ládéládé, orúkọ là ń pè jòyè o, Akanni akéwì àgbáyé o, olóhùn jákèjáròrò, mo ní Akanni kó o súnmọ́ bí kó o wá gbọ́ mi ní tèmi o, Akanni akéwì àgbáyé ọ̀rẹ́ mi o, Akanni mi ò ní fi ọ́ ṣàwátì láṣẹ Elédùmarè ọba, Ejire òyìnlá ẹdúnjọ bí agbórí igi rétérété, ọ̀kan ìyá ọba bí èjì ló wọlé tọ̀ ìyá wa, ọmọ wọlé alákìsà sọ wọ́n dò nígbà aṣọ, akéwì àgbáyé mo ní kó o súnmọ́ bí o, Ejire òyìnlá o, ẹdúnjọ bí Ejire o, baby I miss you.